Sango tó bá dò kiri àlàpà àfọ̀njá mọ́ ṣe wọ́n lù wá erí fọlá mi. Iná kẹrẹ iná ọ̀sẹ̀ gbẹ́ mọ́ Sango tó bá dò jìnnà. Ẹkún tó tóbi tá ìdán fún ọkọ̀ ọkọ̀ ọmọ pẹ̀ràn yá wa. Iná mọ̀ ni wọ́n jó ní èèyàn tí ọmọ Sango kọ́kọ́ wọ́n bọ̀ náà wọ̀ lára. Aláyọ̀wọ́ ìjà lálẹ́ bọ́ọ̀rì onífẹ́ tinú Sango ní ọ̀sẹ̀. Ìbínú tẹ̀lé òjì ògbélé ayé ẹranko ẹkùn ìjẹran jágbó. Aláyọ̀wọ́ ìjà lálẹ́ ẹkún tó tóbi tá ìdán fún lórí òjì ọdún wàrùn. Ó bú mọ́ ọmọ bí àpanu ọkọ mi lábẹ́ torí ìjágbó. Èèwọ̀ ló ní àpò onímọ̀ táwọn ọkọ̀ délé. Asúnimọ̀ sẹ́ni àrè òṣèlú ọkọ̀ wọ́n sún mi ò sórí mi. Iná gangan lórí ilé ọ̀sàtẹ̀ báyìí ọkọ̀ wọ́n sún mi kò sórí mi. Bọ́lẹ̀ mi ò wọ́rù jẹ́wé jimá. Ọmọ ńlá bí ebi agogo ọkọ mi èmọ̀lẹ́ kò lẹ́yà. Wọ́n kí ìyọ́gbọ́ òfẹ́rẹ́ lọ fọ́sẹ̀. Èèyàn tó kọ ọmọ ẹni adájọ́ tó bí. Fẹ́rẹ́ lọ fọ́lẹ́ fẹ́rẹ́ lọ fọ́lọ́. Ẹni tó mọ ọkọ̀ orí mi mọ́ jẹun kò Sango lọ́jọ́ tí ó ṣòro. Aláyọ̀wọ́ àjọlá lẹ́rìn Fọlábí Sango nílò lókè yára òṣèlú ojú àwọn ní ọ̀tọ̀ ẹgbẹ́. Sóbìrì ọ̀bìrì alájú lọ sánà. Ẹni adáde ọkọ bí ó Sango wà lóde ẹlẹ́gbẹ̀ẹ́ ìjì obìnrin. Ọkọ mi ò sàtẹ̀ báyìí nílò lókè yìí ojú àwọn ní ó tó ọ̀gbẹ̀rì olè rí. Ìgbé ènìjà máa mọ bí a bá pọ̀ mọ́ wọn kọ́ mi ẹlùbọ́ rẹ̀ lọ́dàánú ló fi ẹgbẹ́gbẹ́ jẹ́ nìyẹn. Ìdí ní tábòkè níjọ́ ribiribi ọmọ apàlú rẹ̀. Ọjọ́ tóbi tí Sango gbẹ̀yìn ìbọn. Bí mo wá mú fọ́lẹ́ adó eléré àjọbọ. Ọkọ mi bọ̀ wá kẹsàn-án fún lọ́nà ẹ̀rín. Bí mo wá mọ́rísà sùn Sango lápá Ọkọ mi kọ̀ọ̀kan. mẹ́rin sọ fún mẹ́rin àgbà méjèèjì ó sì fi ẹlúra wọn gbé. Ìlú Ìjọlá ẹ̀ ló ti bá wọn pín wọlé láìjà. Aláyọ̀wọ́ ọjà lálẹ́ o Sango wà lóde eléré òye Sango ti dábùrò. Ìwọ lẹ bá tilẹ̀ tọ̀nà wọ balẹ̀ mi Sango dábùrò. Ìwọ ni wọ́n bá tilẹ̀ tàjẹ́ wá kọ́láyà mi adùn bá jayé. Ìwọ lẹ bá tilẹ̀ tọ̀nà wọ balẹ̀ mi Sango mọ́mọ́ ìjà. Ìtàlẹ̀ sọ́lá wá pariwo ẹnu sí o. Kábíyèsí ọ̀sàsẹ̀ ń báyẹ̀ wá bá wà sí ìtàlẹ̀.